Kọ́ríńtì kejì orí 10. Ṣùgbọ́n èmi Pọ́ọ̀lù tìkára mi fi inú tútù àti ìwà pẹ̀lẹ́ Kristi bẹ̀ yín, èmi ẹni ìrẹ̀lẹ̀ lójú yín nígbà tí mo wà láàrin yín, ṣùgbọ́n nígbà tí èmi kò sí, mo di ẹni ìgboyà sí yín. Ṣùgbọ́n èmi bẹ̀ yín pé kí ó má ṣe nígbà tí mo wà láàrin yín ni mo fi ìgboyà hàn pẹ̀lú ìgbẹ́kẹ̀lé tí mo rò pé mo ní ìgboyà sí àwọn kan tí ń rò wá sí bí ẹni tí ń rìn nípa ti ara. Nítorí pé bí àwa tilẹ̀ ń rìn ní ti ara, ṣùgbọ́n àwa kò jagun nípa ti ara, nítorí ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń dí gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Àwa sì ti múra tán láti gbẹ̀san gbogbo àìgbọràn nígbà tí àìgbọràn yín náà bá pé. Ẹ̀yin sì ń wo nǹkan gẹ́gẹ́ bí àwọn tí fi ara hàn lóde. Bí ẹnikẹ́ni bá gbẹ́kẹ̀lé ara rẹ̀ pé ti Kristi li òun ṣe, ẹ jẹ́ kí ó sì tún ro èrò yìí nínú ara rẹ̀ pé bí òun ti jẹ́ ti Kristi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwa pẹ̀lú sì ti jẹ́ ti Kristi. Nítorí bí mo tilẹ̀ ń ṣògo àṣerékọjá nítorí àṣẹ wa tí Olúwa ti fi fún wa fún ìdàgbàsókè yín, kì í ṣe fún ìṣubú yín, ojú kì yóò tì mí. Kí ó má ṣe dàbí ẹni pé èmi ò fi ìwé kíkọ dẹ́rù bà yín, nítorí wọ́n wí pé ìwé rẹ̀ wúwo wọ́n sì lágbára, ṣùgbọ́n ìrísí rẹ̀ jẹ́ aláìlera, ọ̀rọ̀ rẹ̀ kò níláárí. Kí irú ènìyàn bẹ́ẹ̀ kí ó rò báyìí pé irú èyí tí àwa ń ṣe ní ọ̀rọ̀ nípa ìwé kíkọ nígbà tí àwa kò sí, irú bẹ́ẹ̀ ni àwa ó sì jẹ́ ní ìṣe pẹ̀lú nígbà tí àwa bá wà. Nítorí pé àwa kò dáṣà àti ka ara wa mọ́ tàbí àti fi ara wa wé àwọn mìíràn nínú wọn tí ń yin ara wọn, ṣùgbọ́n àwọn tìkálára wọn jẹ́ aláìlóye nígbà tí wọ́n ń fi ara wọn díwọ̀n ara wọn, tí wọ́n sì ń fi ara wọn wé ara wọn. Ṣùgbọ́n àwa kò ṣògo rékọjá ààlà wa, ṣùgbọ́n nípa làálàá tí Ọlọ́run ti pín fún wa, àní ààlà kan láti dé ọ̀dọ̀ yín. Nítorí àwa kò náwó rékọjá rárá bí ẹni pé àwa kò dé ọ̀dọ̀ yín, nítorí àwa tilẹ̀ dé ọ̀dọ̀ yín pẹ̀lú nínú ìyìnrere Kristi. Àwa kò ṣògo rékọjá ààlà wa, èyí nìní lórí iṣẹ́ ẹlòmíràn, ṣùgbọ́n àwa ní ìrètí pé bí ìgbàgbọ́ yín ti ń dàgbà sí gẹ́gẹ́ bí ààlà wa, àwa ó di gbígbéga lọ́dọ̀ yín sí lọ́pọ̀lọpọ̀, kí a bá lè wàásù ìhìnrere àní ní ẹ̀kún tí ń bẹ níwájú yín, kí a má sì ṣògo nínú ààlà ẹlòmíràn nípa ohun tí ó wà ní àrọ́wọ́tó. Ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣògo kí ó máa ṣògo nínú Olúwa, nítorí pé kì í ṣe ẹni tí ń yin ara rẹ̀ ni ó yọjú bí kò ṣe ẹni tí Olúwa yìn.